A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam. Èèyàn fẹ́ máa wá jẹ́ orúkọ, yóò máa wá ya orúkọ lò, orúkọ olórúkọ ó wà gbé sórí. Orúkọ yẹn wọ́n wá ní fi pe àwọn tó ní mọ́. Ìwọ ló máa wá jẹ. Bàbá wa Al-Miskeenubilahi radiyallahu ta'ala anhu. Ọ̀rẹ́ bàbá púpọ̀ ni wọ́n, ọ̀rẹ́ gidi. Bàbá yẹn ló ń jẹ́ Al-Miskeenubilahi. Abubakar Siddiq lórúkọ wọn. Abubakar Siddiq lórúkọ wọn, àwọn náà jẹ́ Al-Miskeenubilahi, ọ̀rẹ́ bàbá Sheikh Adamu púpọ̀ ni wọ́n. Kódà nǹkan tí bàbá yẹn sọ fún Sheikh Adam níjọ́ tán ìjọ ń jọ rẹ̀ tí wọ́n tí mọ́ tọ́lọ́run ó ṣe. Bàbá yẹn ló sọ fún Sheikh Adam ní pé lọ́dún mẹ́wàá sì sìn àwọn máa wù ẹ́ lókè ni. Bàbá náà ó sọ fún bàbá Sheikh Adamu nígbà tí bàbá ò tiẹ̀ tí mọ nǹkan tó máa padà ṣẹlẹ̀ pé lọ́dún mẹ́wàá sísìn níbi tọ́lọ́run ó tó ẹ sí àwọn báwọn ti tó yìí àwọn tó máa wù ẹ́ lókè ni. Allahu Akbar. Ọmọ bàbá náà Saud ó wá Markaz ń bí. Ó wá sí Markaz ń bí. Àtò ní tẹ́yìn fi parọ́ nù. Allahu Akbar. Alhamdulillah. Níbo lọ́mọ yẹn wà lẹ́nu? Bọ́lọ́mọ náà wà lẹ́nu. Ta ni ò jẹ́ ó dàgbà? Ta ni ò jẹ́ kọ́mọ náà dàgbà? Ta ni ò jẹ́ kọ́mọ yẹn jẹ́ nǹkan? Ta ni ò jẹ́ kọ́mọ yẹn jẹ́ nǹkan? Bọ́lọ́mọ náà wà. Inú àwọn mùrídì bàbá yẹn. Inú àwọn mùrídì bàbá yẹn. Ẹnìkan jẹ́ Abdulwahab Koka. Ẹnìkan jẹ́ Abdulwahab Koka. Mùrídì gidi ni. Mùrídì gidi ni. Ẹ máa wá di yín o. Wọ́n ní ẹ máa wá. ولن ترى إلى المعلولا ما له يكون مجنونا. Ẹni tí mùrídì ó fẹ́ dáadáa púpọ̀ fún ọmọ bàbá yìí. Mùrídì ó fẹ́ dáadáa púpọ̀ fún ọmọ bàbá yìí. Ó sì fẹ́ dáadáa púpọ̀. Ó sì fẹ́ dáadáa púpọ̀ fún àwọn míì. Fún àwọn míì. Tí wọ́n ń wá bá bàbá. Tí wọ́n wá ń bá bàbá. Níbo la Sheikh Abdulwahab Koka yẹn wà mọ́? Bóyá Sheikh Abdulwahab Koka ń bolo wà mọ́. Rahimahullah. Amin. Sáwọn àwọn tá a mọ̀ tí wọ́n dà. Àwọn tá a mọ̀ tí wọ́n dà. Tí wọ́n gbórúkọ olórúkọ lérí. Tí wọ́n wá gbórúkọ olórúkọ lérí. Tí wọ́n jẹ́ orúkọ yẹn. Tí wọ́n sọ wọ́n bẹ́ẹ̀. Tí wọ́n sọ wọ́n ní orúkọ yẹn. Sáwọn ló ní Súfí nìsìn. Sáwọn ló ní Súfí nìsìn. Aya banka aya. أعوذ بالله من الشيطان الرجيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. ألا إن أولياء الله
لا خوف عليهم ولا هم يحزنون ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. ibi tí wọ́n kọjú sí ibi tí wọ́n kọjú sí kò sí bẹ̀rù fún wọn. kò sí bẹ̀rù fún wọn. ẹ̀yìn tí wọ́n fi ilẹ̀ ẹ̀yìn tí wọ́n fi ilẹ̀ wọn lè banújẹ́. wọn lè banújẹ́ láwọn tó jẹ́ ní Ọlọ́run. lọ́dọ̀ gbogbo èèyàn wọ́n ní pé àwọn tó bà tọmọ wọn jẹ́. àwọn tó bà tọmọ wọn jẹ́. orí ibú ni wọ́n gbà bẹ́ẹ̀. orí ibú ni wọ́n gbà bẹ́ẹ̀. kò túrú kan lára àwọn bàbá yẹn. kò túrú kan lára àwọn bàbá tá a wí wọ̀nyí. lórí ẹlòmíràn ti máa rí pé nígbà tí wọ́n bá lọ́mọ tí wọ́n lẹ́yìn kò dá nìyẹn. ẹlòmíràn máa rò pé nígbà tí wọ́n lẹ́yìn àbígbà tí wọ́n lọ́mọ tó délé fún wọn tó ṣẹ́kù fún wọn wọ́n máa wá rò pé bóyá wọn lẹ́yìn nìyẹn rárá o. Allahu Akbar. ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. nìṣó. khamisan. ẹlẹ́ẹ̀karùn-ún. inna as-sabiyya allazi huwa ghayru mumayyizin wa ghayru mukallafin lan yakuna waliyan. ọmọ kékeré kò ì bàlágà kò ì dọ́túnmọ́ yàtọ̀ sósì a lè pẹ̀rú yẹn wòlíì. ọmọ kékeré tí ó ti bàlágà tí ó ti mọ̀ tún yàtọ̀ sósì a lè pẹ̀rú ẹni wòlíì. wa awwalu awliya Allahi ta'ala. àwọn kìnnì kan lè máa ṣẹlẹ̀. àmọ́ àwọn kankan lè máa ṣẹlẹ̀. sírú bẹ́ẹ̀ yẹn. sírú bẹ́ẹ̀. tó bá wà lọ́mọdé. tó bá wà lọ́mọdé. kó tó dàgbà. kó tó dàgbà. tọ́lọ́run bá yẹn ní wòlíì. tọ́lọ́run bá yẹn ní wòlíì. àwọn kankan kan máa ṣẹlẹ̀ sí. àwọn kankan ó máa ṣẹlẹ̀ sí. là ń pè ní ìrahasọ́t. àwọn ìrahasọ́t yìí yóò máa tọwọ́ ọmọ bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. tí wọ́n máa fi mọ̀ pé ọmọ yìí lámì. ìyẹn ẹni a sọ wípé mùjísà òun làgbà. mùjísà ní àgbà. kàrámà ni ọmọ kékeré. kàrámà ni ọmọ kékeré. tí ó máa ṣẹlẹ̀ sí wòlíì. tí ó máa ṣẹlẹ̀ sí wòlíì. mùjísà yóò wá pẹ̀lú tàhádì. àwọn mùjísà máa wá pẹ̀lú challenges ni. Karama ò ní wá pẹ̀lú challenges. Karama ò ní wá pẹ̀lú challenges. ìtọ́lọ́run wá fẹ́ ṣe ní karama fún wòlíì kan yóò ti nírú ẹ̀ tó ti ń jẹ́ mùjísà. wọ́n máa pè yẹn ní khasiyya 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 Isa ó ṣẹlẹ̀ sí Ahmadul Badawi. Ahmadul Badawi ní àwọn bá dé masari èyàn ó rí orí pa ẹ̀. àsìkò mólídì báyìí ibẹ̀ á kún wọ́n wà káàkiri kí ni khasiyya tó ṣẹlẹ̀ sí òun náà jí òkú dìde. tí a máa ń pẹ́ kò ní challenges inú but ìyá ọmọ tó jí òkú ẹ̀ ìyá yẹn wá bá ní pé kó ṣàánú ọmọ òun dákẹ́ òun ọmọ kan tó ṣe. wọ́n ti fọwọ́ kan ara ọmọ báyìí ó ti tutù. Sheikh Ahmad al-Badawi wà débẹ̀
ló wá ṣe àdúrà fún ìwọ Ọlọ́run kó in tóhun tọrọ yìí Ọlọ́run kó ṣe fóhun ọmọ tó kú yẹn ló bá yẹra padà ló bá jí Allahu Akbar. mo rí wọ́n gbé nǹkan kan fún ṣẹ́yìn lẹ́rí tẹ́fì hàn tẹ́bá rí tẹ́bá fi hàn kó kàá jáde ká gbọ́ ni kàá jáde ká gbọ́ àbí kí náà gbélé lọ́wọ́ إذا ما رأيت الأمر يخرق عادة فمعجزة من نبي لنا صدر وإن بان منه قبل وصف نبوة فالرهاس سميه تتبع القوم في الأثر túnkà إذا ما رأيت الأمر يخرق عادة tó bá rí ìṣesí kan yàkíríkò àdátàn tí ó téèyàn ò bá sábà فمعجزة من نبي لنا صدر tó wáyá pọ́dọ̀ ànábì ló ti wá mùjísà nìyẹn وإن بان منه قبل وصف نبوة àmọ́ tí ó bá jẹ́ pé nùbú wà ní kó tó di nàbíyù فالرهاس níṣẹ̀lẹ̀ yẹn bá ṣẹlẹ̀ sí ìràhásọ́ ti فالرهاس سمه تتبع القوم في الأثر so ó ní ẹ̀ mo rò pé ẹ̀ tí ẹ̀ ní nǹkan tí ó ẹ̀ bọ́ so ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. If this message brought you value, help us reach more people. Subscribe sí Message to Communities láti gba ìmọ́lẹ̀ Islam tẹ̀lé Yorùbá.